ilé ti jóná ráúráú. Ìbànújẹ́ gorí ẹ̀mí Àjànàkú, ọkàn rẹ̀ pòrúurú. Ó di Ọ̀yọ́, ilé tó ga fíofío ní ìgbà kan rí tí ó dáàbò bo gbogbo Ọ̀yọ́ pátá, ó ti di eérú. Àjànàkú dúró sí ibodè Ọ̀yọ́ ń wòye, ẹ̀rí ọkàn ń jẹ́, ọkàn rẹ̀ doríkodò. Àsíá tí àwọn ọmọ ogun Dahomey fi sí iwájú ibodè Ọ̀yọ́ ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́. Gbogbo tẹ́ḿpìlì tí àwọn òrìṣà ti jẹ lérewé ní ọjọ́ kìíní àná ni àwọn ọmọ ogun Dahomey ṣe síbáṣíbò. Àjànàkú fẹ́ gbẹ̀san, pẹ̀lú ọkàn wúwo ló bá mórí lé ìlú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ ìlú Ṣọ̀ún Ajagungbadé, ìlú tógun òkórí. Bí Àjànàkú ṣe yíṣẹ́ padà tó débi àbáwọ̀ ẹnu ibodè Ọ̀yọ́, ó wólẹ̀ lórí orúnkún rẹ̀ lórí eérú àjòkú Ọ̀yọ́. Ilẹ̀ tí máa ń sàn fún wàrà tóyin ní ìgbà kan rí, ó wá di ní tó kún fẹ́rú. Àwọn ọmọ ogun Dahomey ṣèyí tán, Àjànàkú bẹ̀rẹ̀ sí ní mí fùfù. Ojú ọ̀run dúdú wá, ara ńlá kan sán, gbogbo nǹkan sì parọ́rọ̀. Ẹ̀fun funfun tí ń bẹ ní ojú Àjànàkú bẹ̀rẹ̀ sí ní tàn. Kótó tó lanu, odù Ifá ló bọ́ sí lẹ́nu. Tọ́sán bá jẹ́ ọ̀run àdọ̀pá, tá a bá domi sórí abẹ́sẹ̀ wa, ìlú Ògbómọ̀ṣọ́ yá. Lẹ́yìn tó pé odù Ifá náà tán, Àjànàkú bá kérora láti inú ọkàn rẹ̀ wá. Òkè níṣe ní ké léraléra, kò dákẹ́ igbe rárá. Igbe ńlá tí Àjànàkú ń ké láti inú ọkàn rẹ̀ yìí, igbe ẹ̀san ni láti inú ọkàn ọgbẹ́ rẹ̀. Ògbómọ̀ṣọ́ jẹ́ tìmí lẹ́yìn ẹ̀mí tìmí lójú ẹni tó láyé o. Àjànàkú fi àjókù òde Ọ̀yọ́ lẹ̀, ó mórílé Ògbómọ̀ṣọ́. Ọ̀nà Ògbómọ̀ṣọ́ ìsọ̀nà tó lọ tààrà àbí tó tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Alẹ́ ọjọ́ mẹ́ta ni Àjànàkú fi rin ìrìn àjò lọ sí ìlú Ògbómọ̀ṣọ́, ń sì ń farapamọ́ ní ojú ọ̀sán torí àwọn ọmọ ogun Dahomey. ń pẹ́ náà rìn fún wọn ni kó má bàa lọ dáṣà lábàpàdé wọn. Ní alẹ́ ọjọ́ kẹta tí Àjànàkú ti ń súnmọ́ Ògbómọ̀ṣọ́ tán tó débi àfonífojì Arìnkìnkìn. Àfonífojì Arìnkìnkìn níbi tí àwọn ará ọ̀run ti máa ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tí àwọn wín sì máa ń jẹnu wújẹ́wújẹ́. Bí Àjànàkú ṣe ń tẹ̀síwájú, orí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìde. Ara ti sọ fún Àjànàkú wípé ewu ń bẹ lọ́nà, ó kù dẹ̀dẹ̀ kí ewu ó gbìyànjú àti wú. Lójijì lẹ̀mí ọ̀hún bá dìde láti mú ilẹ̀ wá. Àjànàkú tẹ̀síwájú ṣùgbọ́n ojú lalákàn rẹ̀ fi ń sọ́rí, ojú tíyẹ̀ sí làpárò rẹ̀ fi ń rí náà. Kíní ọ̀hún dàbí ìmọ̀kímọ̀, ó dàbí ní tó lè mú ẹnikẹ́ni balẹ̀ lóye, ṣùgbọ́n òjijì lásán ni. Ó lójú náà, ọ̀rọ̀ ẹnu rẹ̀ sì dàbí ìgbà tí ẹgbẹgbẹ̀rún èèyàn bá ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Àmọ́ ṣá o, ọmọ líle l'Àjànàkú kì í láéláé sá. Ó tẹ̀síwájú pẹ̀lú ìgboyà láìbẹ̀rù, ń súnmọ́ kíní ọ̀hún pẹ̀lú inú fùfù. Bí sísè ń súnmọ́ ní pọ̀fọ̀ ní pégede. Ojú oró ní lékè omi, oṣù bàtà ní lékè odò. Adé á fún ìtàkùn tó ní kérin mọ́ lọ lókè odò, tó ń tẹrin ní ọjọ́ wọ́dù lọ. Ìwọ ni ìtàkùn lọ́jọ́ òní o, èmi lè rin lákàtàbú, èmi lè rin dẹ́gbẹ̀ẹ́ yẹ̀kẹ́rin fọwọ́ lájàjì. Ní ìjà ńlá bá bẹ́lẹ̀ láàrin adarí oorun àti ẹ̀mí àìrí. Àjànàkú balẹ̀ gíláàsì iwájú kíní ọ̀hún. Àwọn méjèèjì ṣetán tí wọ́n fẹ́ wọ̀ ya àjà. Dábì ìtàkì ń bọ̀ bá. Agbára fún agbára, ẹ̀mí fún ẹ̀mí, oògùn sóògùn. Àwọn méjèèjì jà fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Àmọ́ ṣá o, kò fi ìgbà kankan rẹ̀ Àjànàkú nítorí wípé ẹ̀mí Ṣàngó ń bẹ nínú rẹ̀. Ikú kíkú kan ò lè pa Àjànàkú bí kò ṣe yíyẹ. Gbogbo tí Àjànàkú kọ́ ní ibùba Ṣàngó pátá ló múlò. Abíamọ kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó mọ́ tàtí wèrè. Àjànàkú ké pe àwọn alálẹ̀ láti gbèjà rẹ̀ jà, wọ́n sì jẹ́ ní òwò. Àjànàkú bẹ̀ wọ́n kí wọ́n gbárùkù ti òun, àwọn òrìṣà sì tì lẹ́yìn. Omi ní poro náà, ojú katakata ní poro ọ̀gbẹ́lẹ̀. Ìtì ọ̀gẹ̀dẹ̀ tó ń tà ń yàrá sí. Agbègbè lódò ní rẹ́yìn gẹ̀dú òun àràbà nínú gbó kìjìkìjì. Ṣàngó bá rẹ́yìn ilẹ̀. Mélòó mélòó rú rẹ̀ mo ti pa. Àjànàkú rẹ́yìn rẹ̀, ó sì tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ lọ sí ìlú Ògbómọ̀ṣọ́. Kùrùkẹrẹ Àjànàkú mọ̀ padà dé ibodè ìlú Ògbómọ̀ṣọ́, ìlú àwọn akíkanjú, ìlú àwọn àfọ̀gbọ́jàbí èṣù ọ̀dàrà, àwọn ajẹ́ka àwọn tó mú kọ́ yangan. Ogun jàjàjà kó Ògbómọ̀ṣọ́ rí, Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀júgùn, ìlú Ṣọ̀ún Ajagungbadé, ẹni tó gborí ẹlẹ́mọ̀ṣọ́. Ìrànlọ́wọ́ Ògbómọ̀ṣọ́ ni Àjànàkú bá wà. Àwọn ẹ̀ṣọ́ ọba pàdé Àjànàkú lẹ́nu ibodè, wọ́n sì mú tọ́ kábíyèsí wá láàfin. Àjànàkú kúnlẹ̀ níwájú Ajagungbadé, ó sì wí pé, mo tọ̀ yín wá lónìí gẹ́gẹ́ bí ọmọ àti òjìji Ṣàngó ni. Kádé ó pẹ́ lórí kírùkẹ̀rẹ̀ odò kínní. Kábíyèsí àti àwọn ìlú mòye tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, wọ́n ń gbọ́ ní t'Àjànàkú bá wà. L'Àjànàkú bá kẹjọ́, ó bẹ̀rẹ̀ sí ní irú. Àwọn ọmọ ogun Dahomey ti sọ̀yọ́ lédè eru kábíyèsí. Wọ́n tàgbà wọn pọmọdé, wọ́n dáná sulé àwọn òrìṣà, wọ́n sì gbọ́ pàṣẹ Ọ̀yọ́ lọ. Ọ̀rọ̀ yìí kọ kábíyèsí lóminú. Láì fi àsìkò ṣòfò, ọba ránṣẹ́ pé gbogbo àwọn olórí ogun Ògbómọ̀ṣọ́ pátápátá, arógun pòṣé,
Ọ̀ṣunlá, Jagunlabi, Ogunlẹ̀wù àti gbogbo olórí ogun ìdílé jagunjagun. àwọn ọmọ ogun Dàòmẹ́ ti forí dálé agbọ́n o. Ògbómọ̀ṣọ́ wá fi yé wọn wípé gbogbo òrìṣà Ọ̀yọ́ kọ́ ló ti ṣubú tán. Balógun ẹlẹ́kùn mẹ́fà fi dá Àjànàkú lójú níbi tí jíròrò ti ń lọ láàfin ọba nípa bí wọ́n ṣe kógun já Dàòmẹ́ padà. Àjànàkú bá fojú gan ní ọ̀dọ́mọbìnrin arẹwà kan, ojú rẹ̀ gún régé, ọrùn rẹ̀ wé bí èjìgbà ìlẹ̀kẹ̀, àwọ̀ rẹ̀ tutù mẹ́nimẹ́ni bí omi àfòwúrọ̀ pọ́n, ọlá ń bẹ lára rẹ̀, kádàrá, orí àpẹẹrẹ ọmọ ọba lára rẹ̀. Ó fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣọ́ wúrà ṣe ìṣọ́ra, àwọ̀ rẹ̀ ń tàn bí òrùn, ara rẹ̀ dàbí dígí. Arẹwàbìnrin yìí pajú rẹ̀ dé wẹ́rẹ́. Nígbà tí ó là, ojú òun àti Àjànàkú ló ṣe mẹ́rin. Àjànàkú padà mọ̀ pé Àjọkẹ́ ni orúkọ rẹ̀ láìpẹ́ jọjọ. Àkọ́bíbìnrin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ gangan ni Àjọkẹ́. Àjọkẹ́ ò rẹwà lásán, ó tún lóyìn lóhùn. Àwọn méjèèjì ń wo inú ojú ara wọn, ṣùgbọ́n wọn ò wí nǹkan kan. Ìdákẹ́rọ́rọ́ ti síwájú ìjì. Níṣẹ́ l'Àjànàkú ń rẹ́rìn músẹ́, ṣùgbọ́n kò mọ̀ bóyá arábìnrin yìí ni ó ṣe okùnfà bóun ó ṣe ṣe àṣeyọrí àbóun ni ó ṣokùnfà ṣubú òun. Ọ̀rọ̀ ẹ̀san ni Àjànàkú bá wá ìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ní báyìí ó ṣe bí ẹni p'Àjànàkú ó nílò ju ìdá agbára rẹ̀ lọ. Ó dàbí ẹni p'Àjànàkú tí yóò fẹ́. Orúkọ Àjọkẹ́ ti di orin lẹ́nu rẹ̀ nígbà tí ó di alẹ́ ọjọ́ náà tí wọ́n ṣetán láàfin ọba tí gbogbo èèyàn yìí ṣe padà. Àwọn ìlúmọ̀yé àti gbogbo àwọn balógun tí kábíyèsí pé pátápátá darí sí ilé wọn. Àwọn ìgbìmọ̀ tẹ̀kótó yìí ti foríkorí, wọ́n ti fikùn lukùn, wọ́n sì fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìpalẹ̀mọ́. Àjànàkú dá dúró sí inú ọgbà ayaba. Òṣùpá tó yọ lójú ọ̀run, ọ̀gangan ọ̀nà Ọ̀yọ́lé ló ti yọ wá. Àjànàkú tẹjú mọ́ òṣùpá náà láìsí ojú kúrò. Níbi títí ń wo òṣùpá náà ní àwòfín ní nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́lé bá tún sáré ré kọjá ní orí ọkàn rẹ̀. Ó rántí gbogbo ẹ̀mí tó sùn, ó rántí ọ̀pá àṣẹ tí wọ́n jí, ó rántí gbogbo ọṣẹ́ tí àwọn ọmọ ogun Dàòmẹ́ ṣe sí tẹ́ḿpìlì àwọn òrìṣà. Lójijì, afẹ́fẹ́ fẹ́lẹ́lẹ́ láti inú òkùnkùn wá. Ìránṣẹ́ kan yọ jáde, ó sì fún Àjànàkú ní àròkọ kan tí a kọ sí inú tákàdá. Àjànàkú fi ẹ̀ṣọ́ pẹ̀lẹ́ tú tákàdá náà yẹ́bẹ́yẹ́bẹ́. Ó fi ara balẹ̀ ka gbogbo ohun tí a fi gègé kọ sí inú tákàdá náà. Nígbà tí ó fi kà láti òkè dé ìsàlẹ̀ pátápátá, ojú rẹ̀ gan ni òǹtẹ̀ tá a fi jan àròkọ náà ní ìsàlẹ̀. Òǹtẹ̀ ikú ni. Ikú ló fi àròkọ yìí ránṣẹ́ sí Àjànàkú. Ní ìsàlẹ̀ pátápátá ìparí àròkọ náà, ọ̀rọ̀ 5 péré ló wà níbẹ̀. Mo mọ ẹni tó dá Ọ̀yọ́ ilé. Ntí ikú fi ránṣẹ́ sí Àjànàkú ni. Ẹsẹ̀kẹsẹ̀ ní orí Àjànàkú dìde tí àyà rẹ̀ sì ga wá.